ọdọọdún láàárọ̀ rògbò ọdọọdún láàárọ̀ rògbò la máa ra Haúsá náà tọdún bá ti dé kọ́mọ lọ́dún gbàjọ tó rọ́jọ́ àbí ní kì í ṣeré ṣàrọ́pọ̀ èèyàn bọ́ ṣe bí wọn máa ná kú alọ́pọ̀ èèyàn bọ́ ṣe bí wọn ò gbà súná tẹ́mi bá ṣì wà kẹ́dà ó máa yọ̀ láyé màmá mi AMINAT congratulations o AMINAT OMOWUNMI o ìyá nífẹ̀ẹ́ mi màmá Glory àbúrò Ọ̀túnba Wálé bàbá Ayọ̀mídé nálọ́pọ̀ èèyàn bọ́ ṣe bí wọn ò ná rọrùn ṣàrọ́pọ̀ èèyàn bọ́ ṣe bí wọn ò gbà súná tẹ́mi bá ṣì wà kẹ́dà ó máa yọ̀ láyé màmá mi AMINAT congratulations o ọmọ ìwọ tó dídẹ́rẹ́ pé èyí tí ó pè tán tẹ́nu ẹ̀yẹ fi kákò o ṣe bẹ́rù ẹ̀rẹ̀ náà fi ń wó lédè wọn olódìdẹrẹ́ òun ó máa kì í ṣe máa lólódìdẹrẹ́ o ẹ̀yin ìwọ yìí olódìdẹrẹ́ o ìwọ yìí ìwọ olódò wà mo máa pè é olódìdẹrẹ́ o ìwọ yìí olódìdẹrẹ́ happy birthday.